Oṣù tuntun ìyá mú yìí o. Ọlọ́run fààyè gbà mí o. Dédé bí orúkọ mi bá dé. Àtàwòrán mi nínú oṣù yìí. Ọ̀nà jẹ́ káànú fọhùn fún mi níbẹ̀ o. Torí dédé ibi tálẹ́ bá tilẹ̀. Re kirikiji tí ń gbàgbó o. Nínú oṣù yìí, owó ò gbọ́dọ̀ wọ̀n mi o. Torí bójúmọ́ bá ti mọ́ ṣe lọ́jà máa ń gbowó o. Àtẹnímọ̀ mi àtẹni tí ò mọ̀ mí re kó ṣe mí láàánú lóṣù yìí o. Torí àtẹni tó èṣí mọ̀ àtẹni tó èṣí ò mọ̀ lè ṣí ń jẹ o. Ikú òjijì tó wá ń wọlé ọ̀la tó ń pẹ̀ bírun èèní ṣẹlẹ̀ sí ìdílé mi o. Ọ̀nà má jẹ́ sunkún koro lórí ara mi lórí ẹbí mi lórí ara o lórí ọmọ o. Nínú oṣù yìí ogo ẹgbẹ́ dìgbàdìgbà ó dọ̀sibítù àhélè mi mọ́ má jò jẹ́ tèmi tẹbí tààrà àtàwọn olójúfẹ́ mi o. Ọ̀tà tó gbẹ́ kó tó kú fẹ́mi àti ìdílé mi nínú oṣù rẹ̀ ó máa kó sí tọmọtọmọ o. Oṣù yìí àsan wà sówó àsan wà sọ́lá àsan wà sáìkù tí ń ṣe baálé ọ̀rọ̀ o. Oṣù ayọ̀ o.